Àjàgbé o kórí jẹ́ ọmọwọ́ láàrọ̀ kó o sì mẹ́sẹ̀ kó ìlàrọ̀ yẹ̀rọ kí ọlọ́fà mọ́jọ́ lórí ìsílẹ̀ ọ̀rọ̀ gbogbo lórí ìsílẹ̀ alẹ́ sìn lọ́yẹ́ lórí ìsílẹ̀ ọ̀rọ̀ gbogbo lórí ìsílẹ̀ Akọ́láwọlé lórí ìsílẹ̀ ọ̀rọ̀ gbogbo lórí ìsílẹ̀. ọ̀rọ̀ gbogbo lórí ìsílẹ̀. ilé ọmọ akápápá kànrìnwó Àjàgbé ọmọ akàjùbà pẹ́tẹ́ fọwọ́ kúrú kẹ́ndínlógún ni wọ́n kórè káwọn bàbá rẹ̀. Àjàgbé o ọmọ alẹ́sìn lọ́yẹ́ lù Ìbàdàn lé Olúyọ̀ ní ọmọ àjò òrosùn. Owó iyọ̀ Ṣàmbàdàn bẹ́lẹ̀ yeye tó bí ọlọ́mọ ni. Alẹ́sìn lọ́yẹ́ nílé bàbá rẹ̀ ọdún ẹ̀ lóde. Olójú ẹni ò lè lọ, olójú ẹni tó lè lọ. Bí mo bá rẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé o, olójú ẹni ò lè lọ. Olójú ẹni ò lè lọ. Akọ́láwọlé Àjàgbé gbéra lẹ̀. Olójú ẹni ò lè lọ. Bí mo bá rẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé o, olójú ẹni ò lè lọ. Ìbàdàn fararọ, Ìbàdàn fararọ, alápàṣọpọ̀ òdélé Olúbàdàn, Ìbàdàn fararọ. Ire lóde tòní o, Àjàgbé o. Mo ti jẹ́ agbódógí mojúbà àwọn asukọ, mo jápẹ̀rẹ̀ eégún mojúbà àwọn asulẹ̀lẹ̀. Ìgbà tí mo dojú ọ̀nà tá mo gbọ́jẹ́ bàbá mi gẹ́gẹ́ mi kú ẹ̀rín rẹ̀ ṣé mo débi alára àgbà yìí dá. Torí ìta ni mo ṣe ń ṣe lẹ́yìn náà mọ̀ kú ẹlẹ́rìn. Mẹ́bí torí bàbá mi kan ni Akọ́láwọlé o. Àjàgbé o bẹ́tí ẹ bá ń já mo ní ọmọ mi kan ọmọ nítorí bàbá ọmọ alẹ́sìn lọ́yẹ́. Ọmọ àkọ́kọ́ Olúbàdàn nìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjò òrosùn. Ìjíǹjí ni mo jí nínú ilé bà. Ìjíǹjí ni mo jí nínú ilé bàbá mi láyà rẹ̀ bá pẹ́ mi sórí àgọ́. Ọmọ Bọ́láńlé Àmọ̀kẹ́ ń lọ pè mí o. Ó ní ìwà mọ̀ bá òun kọ̀kọ̀ òun ti sọdún. Kásímù Àjàgbé Akọ́láwọlé ọmọ àkọ́kọ́ Olúbàdàn nìbàdàn tiwa. Houston Texas ọmọ ti gbé ń pa àwo wálé. Ó ní tètè kú torí mo rórí ọ̀la ní orí rẹ̀. Bí ọdún bá wá kọdún ìlàsọ lógúnlógún eré sọ lọ́gbọ̀n. Wòye àmọ́dún ká tún mọ́ rí ọ̀wọ́ bí ìran Akọ́láwọlé Àjàgbé mọ̀ ń gbọ́. Ọkọ̀ Àmọ̀kẹ́ mọ̀ rí bàbá rẹ̀. Ìgbà lérè lé níyàwó lérè lé ní eré lóbìnrin ra nǹkan bọ́ lọ́jà. Kò nítorí rẹ̀ bàjẹ́ ó dorí ajé ó dorí ẹran wa rájèjẹ wa dàbí èèyàn. Ọ̀tàjọ́ kìíní bọ̀ wá forí balẹ̀. Àjàgbé wọn wá forí balẹ̀ níwájú rẹ̀ ní agbára Ọlọ́wọ́n Ọba. Ọ̀wá ní tètè kú torí mo rórí ọ̀la. Àjàgbé mo tún rórí ọ̀la. Èmi rórí ọ̀la ní orí rẹ̀. Ọmọ Abdulkarim Alẹ́sìn lọ́yẹ́ o. Nbí ọba tí wà ọmọ ń gbọ́ o. Ọmọ Afúsàtù tèmi o. Ọkọ Mọ́ríàmù Bọ́láńlé Àmọ̀kẹ́ Adémọ̀ ní ọmọ ìjọ rẹ̀ ni. Bàbá Abdulkarim Akànjí bí ọba tí wà ọmọ ń gbọ́. Bàbá Sàlámù Àyìndé mo ní ọmọ ìjọ rẹ̀ yẹn ni. Bàbá Ridwanu Àkànmú lágbára Olódùmarè ọba. Kò sí bó ṣe lè pẹ́ láyé tó. Ọ̀ní fojú sunkún àwọn ọmọ tó bí kó tó di Pọ́ọ̀lù Ẹgbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù. Àjàgbé o Àmọ̀kẹ́ Adé ní bọ́ọ̀dẹ́lé bàbá rẹ̀ lé Alẹ́sìn lọ́yẹ́ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjò òrosùn. Àjàgbé
ẹgbẹ́ só léṣe àbò léṣe ilé tí wá yá. ẹ̀kọ́ lálọ́ mi ìyẹ̀rù ọ̀kìn o. ẹ̀kọ́ lálọ́ mi ìyẹ̀rù ọ̀kìn o. wọn bọ́dọ̀ dẹ́dẹ̀ bàbá rẹ̀. ẹ̀kọ́ lálọ́ mi ìyẹ̀rù ọ̀kìn o. ẹ̀kọ́ lálọ́ mi ìyẹ̀rù ọ̀kìn o. wọn bọ́dọ̀ dẹ́dẹ̀ bàbá rẹ̀. Akọ́láwọlé o. ọmọ ayíbíkun ọmọ alẹ́sìn lọ́yẹ́ mo ní o mọ̀ rí bàbá rẹ̀ lọ. ló máa ṣàbẹ̀bẹ̀ ọmọ ọ̀gàn bàbá oyin ọmọ tápá kọ́lé oníbi ẹgbẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n kórìí kí àwọn bàbá rẹ̀. ǹlẹ́ ọmọ òpin nìsín bàbá dúró sọmọ ọmọ òròbá ń kẹsà lọ́fàárín olú bẹ́ẹ̀ ni wọ́n kórìí kí àwọn bàbá rẹ̀. Àjàgbé o ọmọ Ọlálọ́mí o ìyẹ̀rù ọ̀kí ọlọ́fà àmọ́jọ Ọlálọ́mí ọmọ Abisujara àgbàdèsè pẹ́pẹ́ tí mo kúnlẹ̀ wọn ọba rẹ lẹ́jọ́ mọ́. lé ọmọ gúnugún etí mo rí mo dásà kẹrí àkàlà ni mo rí mo dásà kẹ̀ǹbẹ̀kù ìyẹ̀rù ọ̀kí ni mo rí mo dásà lápá Ọlálọ́mí ni mo rí mo dásà lọ́bẹ̀ ọ̀sì rọ́rá làmì bọ́ fẹ́ làmì dákun mọ́ jáde ó gbilẹ̀ ní àpá àmì èsè pẹ́pẹ́ tí mo kúnlẹ̀ wọn ọba rẹ lẹ́jọ́ mọ́. ọ̀kí ọlọ́fà lọ́lọ́fà Ọlálọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá ọmọ láti kún títà láti kún ìyẹn lálùkóso ọlọ́fà ìgbèje alùbẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà alùbírìtì ìkìtì ọlọ́fà ẹgbẹ̀ndínlógún akẹ́bàjẹ́ ńlọ́bọ̀mọ ọlọ́fà mọ́jọ jẹ́ńjọ́sí lè jẹ́ pẹ́rú lè yín mọ́ lákájọ́ mọ́ lọ ìwọ ọ̀fà èmi ọ̀fà ọmọ kẹrù ẹ̀ ló mọ̀ ọ́n ká o. Ọlálọ́mí ọmọ Abisujara àgbàdà ó dẹ̀lẹ́ kínní mo gbọ́ gbógun ọjà lọ́fà nílé Ọlálọ́mí mo kápó mo kádà mo kọ́ta wẹ́wẹ́ mo yá àdánù bọ́n mo mẹ́tù mẹ́tẹ́lẹ̀ kéńgbè Ọlálọ́mí ní í ṣe oúnjẹ àbábọ̀ òun ìgbà tó dẹ̀lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀ èmi gbọ́ gbógun ọjà lọ́fà nílé Ọlálọ́mí mo kápó mo kádà mo kọ́ta wẹ́wẹ́ mo dànù bọ́n mo mẹ́tù mẹ́tẹ́lẹ̀ kéńgbè ìyẹ̀rù ọ̀kíní kì í sọ́jà bàbá òun kí ni wá sọ́jà bàbá rẹ̀ gan mo lẹ́yìn lọ́mọ fàfà pópó mo bọ́ lọ́fíìsì mú tí bàbá yín bá délé wọn àṣẹjẹ mo kán ní kése wọn afẹ́yìn já ara lẹ̀ ní sáàlì ọ̀fà. Ọlálọ́mí o ǹlẹ́ ọmọ Abásùjókòó àjọfà nínú àwọn ọ̀fà ọmọ ọ̀gbàrá ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n sà lọ́fà nílé Ọlálọ́mí ọ̀kan ní ẹ̀pẹ́ lásòhun káwọn lọ́rẹ̀ dòòkun ọ̀kan ní àpagbò fóun kóhun ọdọ ọ̀sà ọ̀kan ní ẹ̀mú màálù bọ̀lọ̀jọ̀ wá kóhun ọdọ gbagba etí bàbá yín pẹ̀ lásì kí ní ṣètò lè dòkun kò lè dòkun èyí àpagbò sí elédọ̀sà etí ẹ̀mú màálù bọ̀lọ̀jọ̀ sí bí lọ́dọ̀ gbagba ńlọdàgùn ńlọ́fà lọ́dọ̀ ọmọdúbọ́lá tí dùbú láró ọ̀pàkà lóhùn bàtà ìjà ọdún mẹ́ẹ̀mọ́ ìlà mi rárá o. Àjàgbé o bẹ́yẹn bá là ọ́ sọ rántí pé yóò sì di tolúwa rẹ̀ ìyẹ̀rù ọ̀kí ọlọ́fà àmọ́jọ tọ́lálọ́mí bínú bí n bá nírẹ̀lẹ̀ àwọn aya rẹ̀ ilé àwọn àmọ̀kẹ́ àdéhùn pé ń fa òkè oníṣẹ́lẹ̀ ńlẹ́ ọmọ ọlọ́fin àjàká o. ọmọ alálà ọ̀làdé ọmọ alálà ọ̀làlẹ̀kẹ̀ alátẹ̀ẹ́dátẹ̀ fi dolówó tẹ́ fi dọlọ́mọ tẹ́ fi doníyì tó pọ̀ rẹ̀kẹ̀tẹ̀ aya rẹ̀ ló rán mi wá ètí mo wí tó ẹ̀jẹ̀ mọ́rẹ̀lẹ̀ àwọn bàbá mi bẹ́ẹ̀ mọ́ mi bẹ́ẹ̀ bá ti dòde Ọ̀yọ́ ilé ẹ̀ mọ́ béèrè ọmọ tí ń fẹnu kọrin bẹ́ẹ̀ mọ́ mi bẹ́ẹ̀ bá ti dòde Ọ̀yọ́ ilé ẹ̀ mọ́ béèrè ọmọ tí ń kọrin fọ́ba mẹ́bí kó ẹlẹ́rìn mi lẹ́hùn mẹ́bí kó ẹlẹ́rìn mi lẹ́hùn mẹ́bí kó ẹlẹ́rìn mi lẹ́hùn gbọ́n fa èmi náà lò kó tó lóhùn àdùn tí gbére káyé pẹ̀lú àmójú ẹ̀rọ mi Jethro níjì ọdún ṣe ti aráyé. Àjàgbé ayé ò ní mú ọ o ayé ò ní mú ọ ayé ò ní mú ọ o ayé ò ní mú ọ èdè òdìbàrà ayé ò
ò ní mú ọ ayé ò ní mú ọ o ayé ò ní mú ọ èdè òdìbàrà ayé ò ní mú ọ.